ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn ìṣẹ̀ṣe kò sákatakítí ń bẹ. Wọn ò wà ní wàásù fẹ́ni tí ó ń ṣàgbèrè, wọn ò ní wàásù fólèpè ọmọ jalè, wọn ò ní wàásù fábánitẹnijẹ́ pé kọ́mọ́sọ́gùn kà síyàn. Oníṣẹ̀ṣe lọ́daràn lọ́wọ́ wọn. Má bọ ọgí, má bọ ọpẹ, má ṣe gbá, má ṣàwo ni wọ́n máa pariwo. Orúkọ tèmi ni Araba Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlákejì tí mo jẹ́ Araba Olu-Isese ilẹ̀ Ìbàdàn. Ipò yìí ni ó jẹ́ olórí fún gbogbo oníṣẹ̀ṣe pátápátá ẹlẹ́sìn Yorùbá nílẹ̀ Ìbàdàn. Àwọn àtọ̀húnrìnwá tí ẹ fẹ́ tilẹ̀kùn mọ́ lé tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí ọmọ àjòjì bá ló ń lé ọ̀gbọ́dọ̀ tẹ̀lẹ̀ ṣe pé wàhálà ń bọ̀ nù. Èyí náà ló jẹ́ kí Araba àgbáyé Àgbáyé Awódọ̀tún Awóreni tí wọ́n jẹ́ Araba Olu-Isese àgbáyé tí mo jẹ́ igbákejì wọn làwọn gan fi ń ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bàbá wa Ahmed Tinubu àti igbákejì wọn àtọ̀gá ọlọ́pàá àti gómìnà tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara wípé òfin Nàìjíríà ò wí báyìí, ẹ jẹ́ ká pè wọ́n ká kí wọ́n lọ. Òfin Nàìjíríà ò sì sọ wípé kẹ́nìkan ó ní ẹnìkan lára. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi lẹ̀sìn mùsùlùmí náà wí? Ṣùgbọ́n àwọn alákatakítí kí lẹ́sẹ̀ nu kí ọlọ́sùn ọlọ odò Ọya kì í sàsodò sẹ̀mìsẹ́mì lọ́lọ́ kápọ̀ fẹ́ dà nǹkan bẹ̀. Bí a bá wá wò ó kí mùsùlùmí àwọn alákatakítí torí ọ̀pọ̀ èèyàn mẹ́nu mùsùlùmí tó jẹ́ èèyàn rẹ̀ o. Ẹ rí wípé ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá tàná olóyè Àríṣekọ́lá Àlàó tó fi ilẹ̀ kọ́lọ́mọ́jì ọba jẹ kò sẹ́sìn kan tó takò, kò sẹ́sìn kan tó takò. Ó ṣe dáadáa fún oníṣẹ̀ṣe, ó ṣe dáadáa fún mùsùlùmí, ó ṣe dáadáa fún kìrìsìtẹ́nì. Gbogbo ayé ló sì mọ̀ pé mùsùlùmí ni ẹni tó gbé ẹ̀sìn àlàáfíà lọ́wọ́ nù. Ṣùgbọ́n nígbà tí ọlọ́sùn bá lo odò Iyemọja kí lọ́kàn kìrìsìtẹ́nì ń bẹ? Bí mùsùlùmí bá lọ odò sẹ̀mìsẹ́mì kí ní jàdẹ níṣẹ̀ṣe? Lórí ilẹ̀ Yorùbá táwọn gan sọ lẹ́nu wọn tí ẹ ní odò yìí odò Ọya ní tó bá lọ́lọ́sùn ò gbọdọ̀ débẹ̀, tí wọ́n wá ní tó bá lọ ọbẹ̀ àwọn padà wá bẹ̀ àwọn wà á ṣe nǹkan sí gbogbo ẹni tó bá kọjá ń bẹ̀ ó máa kú, ẹni tó mú ó máa kú. Só níṣẹ̀ṣe nìkan ní bẹ́ẹ̀ lọ́rin bí tó bá wá lòun ṣàìdá sínú omi o alárèé kọjá tó fẹ́ bu omi sínú ragilétọ̀ rẹ̀ sẹ́wọ̀n kókó bá ẹni tó fẹ́ kọjá lódò lásán sẹ́wọ̀n kọ́ràn dé. Ẹranko bí àgùntàn bí màálù tí ẹ ń sìn tó bá fẹ́ kọjá lódò tó mú mi ẹgbẹ́ ni wọ́n bá jẹ ẹran tó ti di jẹ̀gbọ̀n sí wọ́n fẹ́ bàlùjẹ́ ni. Ṣùgbọ́n a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n ti dìde sí nígbà tí ẹ ń gbọ́ ìpè aráàlú tí ń fẹ́ àlàáfíà tí ẹ ti pe kálukú tí ẹ sì kí ọwọ́ wọn bọ̀wé. A tún wá fi yìí sọ fún gbogbo Nàìjíríà lápapọ̀ wípé ká ṣe jẹ́jẹ́. Ọlọ́run ò ṣe gbèjà, Ọlọ́run ò ṣe gbèjà, Ọlọ́run sẹ́ni kankan ìsọ̀rọ̀ òdì sí ẹjẹ́ abira wa. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ láti gbòòrò tẹ́ ń bọ̀ wá sọ́mí àdìo yìí tẹ́ bá dójú ọ̀nà tó mílíọ̀nù ti dáná tójú rọ̀ ẹ má ṣàlòyé pé òjò ìdílé wa ilé Àràbà tá ń lọ ó ti ta ló sì rọ̀jò. Bóòrùn bá tó náà pọ̀ bọ́yẹ́ bá tó mú bó tutù mú ewó lẹ́yìn ní sọ fọ́lọ́run gbogbo tó sì ṣe yìí Olódùmarè lágbàdo tí ó jẹ ni. Òjò tó bá rọ̀ kágbàdo lè jáde ibáwo èèyàn là á jẹ. Bóòrùn ọ̀ràn èèyàn ò lè pọ́n epo rẹ̀ sẹ́ẹ̀fì ṣe bẹ̀ fọ́lọ́run ni. Bójú ọ̀bára ọ̀sán àgbàlùmọ̀ kò lè dùn sọ́lọ́dùmarè ọmọ àgbàlùmọ̀ ni. Gbogbo tó ṣe dáradára ni fún àwa tá a jẹ́ èèyàn àti ẹranko àti èèyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé. Nídìí èyí kí ló wá dé táàmù wá gbìjà Ọlọ́run? Nínú Kùránì àfáà mi kan sọ ó ní ẹnìkan ó ní wọ́n dé òde ọ̀run wọ́n bá ní àlùjánnà
ó ní ẹ̀kọ́ nu Kùránì mọ́ bí wọ́n kọ sí ń bẹ̀ ṣùgbọ́n bí mo ṣe sọ yọ́ mọ̀ yí àwọn tí wọ́n kà ó ní ẹ pé wọ́n bá lálùjẹ́ náà lẹ́yìn wá ń béèrè pé ọkùnrin ọtí ní máa mu nílé ayé tí ó ṣubú lu ẹ̀ tí yọ́ máa ṣe jákujàku kì í lọ mọ́sálásí kì í kírun bọ́ọ̀lù ṣe dé àárín wọ́n lánàá bí wàá sọ fún wípé ó ṣe Ọlọ́run lóore lọ́lọ́run fi káyé irú oore wo ló ṣe níjọ́ kan ajá kan fẹ́ mu omi nínú kànga ọ̀nà ẹnu sí odò ẹnu rẹ̀ ò tó ọ̀mùtí ìtútù mutí yó bí ṣe mutí yó òun náà wá wọlé kò rí dóró ọwọ́ abẹ́wù lọ́rùn rẹ̀ ó kìbọnú kànga ó wá ń fún sájá lẹ́nu gbà tí ó fi gbé bí ẹ̀mẹ́ta ajá ti ń gbẹ̀nu pàdé omi ó mú mi ọtẹ lọ́rùn ó sì bá tiẹ̀ lọ tútù náà ni ọ̀mùtí tó kú orí aṣọ bọ̀rùn tó tún lọ tiẹ̀ wá ní ajá tó lọ́wọ́ àlàákà kí ló dé tí ọ̀mùtí tún ṣe ní oore tó tún fi ajẹ́ ìtẹ́wọ́gbà Olódùmarè ẹ sọ pé nítorí orí bẹ́ẹ̀ ni pé òjíṣẹ́ kan ni Ọlọ́run rán wá lé ayé ni Allah rán wá lé ayé ṣùgbọ́n gbà tí ń bọ̀ àwọ̀ ajá lọ́wọ́ ọwọ́ adé ìlọ́fẹ́ mú mi ní orí omi mú tọ́mù tí ń fi ṣe ẹ̀wà wò sẹ́rùn lókí tí a fi mú wà lùjẹ́ náà sẹ́yìn ẹlẹ́ran ara bí tí ẹ̀ ló ṣe lóore tí ó fi wà lùjẹ́ náà tàbá lọ́lọ́run àlàáká ajá Ọlọ́run àlàáká ọ̀mùtí tẹ́ wá bá nínú ìdẹ̀ra tí ò fi hàn wá wípé ọ̀pọ̀ ẹlòmíì tí ń pẹ́ ni Ọlọ́run ní òun Ọlọ́run mẹni tí ń sìn níbo la mọ̀ tá a bà tó nídìí èyí ni làwọn fi ń rọ gbogbo wọn pé àlàáfíà báwọn bàbá wa ò bá ń fi àlàáfíà gba kìrìsìtẹ́nì kí wọ́n fàyè gba mùsùlùmí sáwọn olè wọlé wa ni ẹ rí àtẹ̀yìnwá ló ti mú ṣẹbọ jìnnà lé kì í ṣe pọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣùgbọ́n nígbà táyé lu jára ni gbogbo ayé ń gbọ́ ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí nǹkan bá ń ṣẹlẹ̀ nídìí Arẹrẹ Ìbàdàn arábẹ̀rẹ̀ ò ní gbọ́ ṣùgbọ́n bí nǹkan bá ṣẹlẹ̀ ńlọrin ní ìsìn kára lọrin gan tó gbọ́ aráàlú Èkó ti gbọ́ ayé tó lu jára lọ bí àwọn bàbá wa ń jọ̀hún ẹ rí wípé àwọn mùsùlùmí wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń dínkù ni gbogbo wa la ṣèwé ẹ rí orí ní tí ò bófin Nàìjíríà mú orí mọ́sálásí wọn ò gbé spíkà sí ẹlòmíì wà nínú ilé tára rẹ̀ ò yá ariwo òun di lọ́wọ́ ariwo tí ń pa àwọn ọ̀jẹ́ ṣe irú ẹ̀ bí ariwo o mùsùlùmí ní ọ̀pọ̀ ìwé òfin gbé pé kóòtù yá o kéèrè kí ariwo ìkọ́ wá pé òun fẹ́ gbé ilé ìsìn ìbílẹ̀ tàbí ṣọ́ọ̀ṣì tàbí mọ́sálásí kọ́ wá pé òun gbé àwùjá síta kọ́ máa pariwo àbí kọ́ ló ń ṣẹ̀ṣẹ̀ tí kọ́ máa pariwo kò ní rọ́lọ́pàá ìwé ìpẹ̀jọ́ ní òrì torí wípé ò gbọ́dọ̀ fi tiẹ̀ bí ọmọ nìkejì ní ọwọ́ ṣùgbọ́n àwọn ó gbé ta ni wọn ò wà ní wàásù fẹni tí ó ń ṣàgbèrè wọn ò ní wàásù fólè pé ọmọ jalè wọn ò ní wàásù fàbọ̀tùbani ọ̀tẹ̀ni jẹ́ pé kọ́mọ́sọ́kùn kà sí yàn oníṣẹ̀ṣe lọ́dáràn lọ́wọ́ wọn má bọ̀ ọ̀gì má bọ̀ pẹ̀ má ṣe gbá má ṣàwo ni wọ́n máa pariwo ẹ sì lọ wò ó tí ẹ bá dé àdúgbò kan tá bá ní lágbájá èèyàn rẹ̀ ni kí ni wọ́n wò mọ́lá ìwà ni wọn ò nítorí pọ́ jẹ́ àràbà àbàdàn kí wọ́n pé èèyàn rẹ̀ ni wọn ò nítorí pọ́ ọ̀pẹ́ ṣọ́ọ̀ṣì kí wọ́n pé ọ̀lẹ́ èèyàn rẹ̀ tí ẹ bá sì ń sá fún yàn ìwà ni ẹ má débẹ̀ o mọ́tọ́ ni àìtákíálé ìwà náà ni gbogbo ẹ̀sìn tí kálukú bá ń sìn ètèmí gbàgbọ́ rẹ̀ o lẹ́yìn kó o sí ẹ̀sìn rẹ kó o sì fi wá rí kún ṣùgbọ́n gbogbo ẹ̀sìn pátápátá ló ní kí kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kẹ́ ẹ sì wà ní pẹ̀lú ìfẹ́ láti jọ máa gbé pọ̀ lálàáfíà.